kí ló ṣe ẹ́ wọ́n gba ẹlẹ́gbẹ̀ẹ́ ni ló ṣe ọ̀rẹ́ ẹ̀rọ kalẹ̀ báyìí ló ṣe ẹ̀rọ mi ebi pa mi o. ṣé wà jẹ́ láìsí ṣó lẹ́wà lẹ́wà o ṣé wà jẹ́ ọmọ rògbò lẹ́wà ni o jẹ́ àmì èmi rò pé bóyá ibi ń parí rí tẹ́lẹ̀ ni ẹ̀wọ̀n ṣùwàjẹ́ ní opó fún olóòfin kò sí rí àwò tó fẹ́fẹ́ ni èmi rò bóyá kì í ṣàánú ẹ̀ ni mo pé. màmá nìjẹ́ ńgbà ni màmá nìjẹ́. tó bá sì mọ̀ pé o ò ní jẹ́ tí o bá ti lẹ́wà má wò ó tó bá wò èso lè jì wá láwọn olèjìjà tí o ní parí láàrin náà jẹ́ o. màá rẹ̀ o ó máa jẹ gbé wá yóò ká èrù kí ni aláìláyé ń bá mi ṣe eré ìrìnwò nìyẹn ní mo jẹrọ bẹẹ mo rò bẹẹ sí ẹ wọn aláìláyé mo gbọdọ bí pàṣẹ ọgbà kò tí ì ní bá wọn mo sọ pé bí pẹ ẹrẹ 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 ẹrẹ